Númérì orí 18 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Olúwa sì sọ fún Árónì pé, ìwọ àti àwọn ọmọ rẹ àti ilé bàbá rẹ pẹ̀lú rẹ ni yóò máa ru ẹ̀ṣẹ̀ ibi mímọ́, àti ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò máa ru ẹ̀ṣẹ̀ iṣẹ́ àlùfáà yín. Àti àwọn arákùnrin rẹ pẹ̀lú, ẹ̀yà Léfì, ẹ̀yà bàbá rẹ, ni kí o mú wá pẹ̀lú rẹ, kí wọn kí ó lè dàpọ̀ pẹ̀lú rẹ, kí wọn kí ó máa ṣe ìránṣẹ́ fún ọ. Ṣùgbọ́n ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò máa ṣe ìránṣẹ́ níwájú àgọ́ ẹ̀rí. Kí wọn kí ó máa pa àṣẹ rẹ mọ́, kí wọn kí ó sì máa ṣe ìtọ́jú gbogbo àgọ́, kìkì pé wọn kò gbọdọ̀ súnmọ́ ohun èlò ibi mímọ́ àti pẹpẹ, kí àti àwọn àti ẹ̀yin pẹ̀lú kí ó má bàa kú. Kí wọn kí ó sì dàpọ̀ pẹ̀lú rẹ, kí wọn kí ó sì máa ṣe ìtọ́jú àgọ́ àjọ gẹ́gẹ́ bí gbogbo iṣẹ́ ìsìn àgọ́. Àlejò kan kò sì gbọdọ̀ súnmọ́ ọ̀dọ̀ yín. Kí ẹ̀yin kí ó sì máa ṣe ìtọ́jú ibi mímọ́ àti ìtọ́jú pẹpẹ, kí ìbínú kí ó má bàa sí mọ́ lórí àwọn ọmọ Ísírẹ́lì. Àti èmi, kíyèsí, mo ti mú àwọn arákùnrin yín, àwọn ọmọ Léfì, kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yin lè a fi wọ́n fún bí ẹ̀bùn fún Olúwa láti máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Ìwọ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ ni yóò sì máa ṣe ìtọ́jú iṣẹ́ àlùfáà yín ní ti ohun gbogbo tí í ṣe ti pẹpẹ àti ti inú aṣọ ìkélé. Ẹ̀yin yóò sì máa sìn. Èmi ti fi iṣẹ́ àlùfáà yín fún yín bí iṣẹ́ ìsìn ẹ̀bùn. Àlejò tí ó bá sì súnmọ́ tòsí lè a ó pa. Olúwa sì sọ fún Árónì pé, kíyèsí, èmi sì ti fi ìtọ́jú ẹbọ ìgbésọsókè mi fún ọ pẹ̀lú, àní gbogbo ohun mímọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ìwọ lé èmi fi wọ́n fún ní ìpín, àti fún àwọn ọmọ rẹ bí ìpín láéláé. Èyí ni yóò ṣe tìrẹ nínú ohun mímọ́ jùlọ tí a mú kúrò níhà nínú iná, gbogbo ọrẹ ẹbọ wọn, gbogbo ẹbọ ohun jíjẹ wọn, àti gbogbo ẹbọ ẹ̀ṣẹ̀ wọn, àti gbogbo ẹbọ ẹ̀bi wọn tí wọn ó mú fún mi wá. Mímọ́ jùlọ ni yóò jásí fún ìwọ àti fún àwọn ọmọ rẹ. Bí ohun mímọ́ jùlọ ni kí ìwọ kí ó máa jẹ́. Gbogbo ọkùnrin ni yóò jẹ́, mímọ́ ni yóò jẹ́ fún ọ. Èyí sì ni tìrẹ, ẹbọ ìgbésọsókè ẹ̀bùn wọn, pẹ̀lú gbogbo ẹbọ fífí àwọn ọmọ Ísírẹ́lì. Èmi ti fi wọ́n fún ọ, àti fún àwọn ọmọ rẹ ọkùnrin, àti fún àwọn ọmọ rẹ obìnrin pẹ̀lú rẹ bí ìpín láéláé. Gbogbo àwọn tí ó mọ́ nínú ilé rẹ ni kí ó jẹ. Gbogbo òróró dáradára àti gbogbo ọtí wáìnì dáradára àti àlìkámà àkọ́so nínú wọn tí wọn ó mú fún Olúwa wá, ìwọ ni mo fi wọ́n fún. Àkọ́so gbogbo ohun tí ó wà ní ilẹ̀ wọn tí wọn ó mú fún Olúwa wá, tìrẹ ni yóò jẹ́. Gbogbo ẹni tí ó mọ́ ní ilé rẹ ni kí ó jẹ. Ohun ìyàsọ́tọ̀ gbogbo ní Ísírẹ́lì ni kí ó jẹ́ tìrẹ. Gbogbo àkọ́bí nínú gbogbo ohun alààyè tí wọn ó mú wá fún Olúwa, ìbá ṣe ti ènìyàn tàbí ti ẹranko, kí ó jẹ́ tìrẹ. Ṣùgbọ́n rírà ni ìwọ ó ra àkọ́bí ènìyàn sílẹ̀, àti àkọ́bí ẹran aláìmọ́ ni kí ìwọ kí ó rà sílẹ̀. Gbogbo àwọn tí a ó rà sílẹ̀ láti ẹni oṣù kan ni kí ìwọ kí ó rà sílẹ̀ gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀, ní owó ṣékélì 5 nípa ṣékélì ibi mímọ́ tí ó jẹ́ 20 gérà. Ṣùgbọ́n àkọ́bí akọ màálù tàbí àkọ́bí àgùntàn tàbí àkọ́bí ewúrẹ́ ni ìwọ kò gbọdọ̀ rà sílẹ̀. Mímọ́ ni wọ́n. Ẹ̀jẹ̀ wọn ni kí ìwọ kí ó ta sórí pẹpẹ, kí ìwọ kí ó sì sun ọ̀rá wọn lé ẹbọ tí a fi iná ṣe fún òórùn dídùn sí Olúwa. Kí ẹran wọn kí ó sì jẹ́ tìrẹ, bí àyà fífí àti bí itan ọ̀tún ni yóò jẹ́ tìrẹ. Gbogbo ẹbọ ìgbésọsókè ohun mímọ́ wọn nì tí àwọn ọmọ Ísírẹ́lì mú wá fún Olúwa ni mo ti fi fún ọ, àti fún àwọn ọmọ rẹ ọkùnrin, àti fún àwọn ọmọ rẹ obìnrin pẹ̀lú rẹ bí ìpín láéláé. Májẹ̀mú iyọ̀ ní láéláé níwájú Olúwa fún ọ, àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ. Olúwa sì sọ fún Árónì pé, ìwọ kì yóò ní ìní nínú ilẹ̀ wọn, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò ní ìpín láàrin wọn. Èmi ni ìpín rẹ àti ìní rẹ láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Sì kíyèsí, èmi sì ti fi gbogbo ìdámẹ́wàá ní Ísírẹ́lì fún àwọn ọmọ Léfì ní ìní, nítorí iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe, àní iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Àwọn ọmọ Ísírẹ́lì kò sì gbọdọ̀ súnmọ́ àgọ́ àjọ, kí wọn kí ó má bàa ru ẹ̀ṣẹ̀, kí wọn má bàa kú. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni kí ó máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ, àwọn ni yóò sì máa ru ẹ̀ṣẹ̀ wọn. Ìlànà láéláé ni ní ìran yín àti láàrin àwọn ọmọ Ísírẹ́lì, wọn kò gbọdọ̀ ní ilẹ̀ ìní. Nítorí ìdámẹ́wàá àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n mú wá dí ẹbọ ìgbésọsókè fún Olúwa ni mo ti fi fún àwọn ọmọ Léfì láti ní.
Nítorí náà ni mo ṣe wí fún wọn pé wọn kò gbọdọ̀ ní ilẹ̀ ìní láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì sọ fún Mósè pé, sì sọ fún àwọn ọmọ Léfì kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá ń gba ìdámẹ́wàá tí mo ti fi fún yín ní ilẹ̀ ìní yín lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì, nígbà náà ni kí ẹ̀yin kí ó mú ẹbọ ìgbésọsókè nínú rẹ̀ wá fún Olúwa, ìdámẹ́wàá nínú ìdámẹ́wàá náà. A ó sì ka ẹbọ ìgbésọsókè yín sí yín bí ẹni pé ọkà láti ilẹ̀ ìpakà wá àti bí ọtí láti ibi ìfúntí wá. Báyìí lé ẹ̀yin pẹ̀lú yóò máa mú ẹbọ ìgbésọsókè wá fún Olúwa nínú gbogbo ìdámẹ́wàá yín tí ẹ̀yin gbà lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ̀yin kí ó sì mú ẹbọ ìgbésọsókè Olúwa nínú rẹ̀ tọ̀ Árónì àlùfáà wá. Nínú gbogbo ẹ̀bùn yín ni kí ẹ̀yin kí ó sì mú gbogbo ẹbọ ìgbésọsókè Olúwa wá nínú gbogbo èyí tí ó dára, àní èyí tí a yà sí mímọ́ nínú rẹ̀. Nítorí náà kí ìwọ kí ó wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá fi èyí tí ó dára nínú rẹ̀ ṣe ẹbọ ìgbésọsókè, nígbà náà ni kí a kà á fún àwọn ọmọ Léfì bí ọkà ilẹ̀ ìpakà àti bí ìbísí ìbí fún ìfúntí. Ẹ yóò sì jẹ ní ibi gbogbo, àti ẹ̀yin àti àwọn ará ilé yín, nítorí pé èrè yín ni fún iṣẹ́ ìsìn yín nínú àgọ́ àjọ. Ẹ̀yin kì yóò sì rú ẹ̀ṣẹ̀ nítorí rẹ̀. Nígbà tí ẹ̀yin bá fi èyí tí ó dára nínú rẹ̀ ṣe ẹbọ ìgbésọsókè, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ bà ohun mímọ́ àwọn ọmọ Ísírẹ́lì jẹ́, kí ẹ̀yin kí ó má bàa kú.